pé òkè ẹ fẹ́ mi àtọ́ba tó dá mi lẹ̀ àwọn sì ń wojọ́ kan táwọn pàdé pẹ̀lú Mawlana Sheikh Onimajesin lórí. Wọ́n kì bàbá nígbà wọ́n kì bàbá láwo bàbá ní ẹjẹ́ á ṣe sùúrù orí sùúrù bàbá yẹn náà ni mo fẹ́ kí gbogbo wa wà ààyè yẹn èé ṣe ààyè tó mọ dọ́rọ̀ padà sí lọ́dọ̀ tiwa o. A single message for a global community, connecting the Yoruba heart to the soul of Islam. Etí tí ń gbọ́ mi káàkiri gbogbo ibi tí Ọlọ́run bá kádàrá kí wọ́n ti rí clip yìí mo fẹ́ pass message látọ̀dọ̀ Mawlana Sheikh Dawood Alfa Abdul Majeed NLA. Ẹ bá wí dáadáa ni. Àkọ́kọ́ nú ọ̀rọ̀ ni èyí tó ṣẹlẹ̀ tí gbogbo ayé sì gbọ́ tí wọ́n sì rí láti ọ̀dọ̀ Alfa wa APA Tira àdámọ̀ wọn ni. Bàbá ti sọ́nù ọ̀rọ̀ wọn kọjá pé àdúrà la máa ṣe àdúrà làwọn máa ṣe. Ọ̀rọ̀ tí wọ́n sọ níjọ Alárùbá nínú ọgbà wa ní family house wa ní Markaz àtẹ̀yí tí wọ́n tún sọ lónìí tí gbogbo ayé sì gbọ́ Mawlana Sheikh Dawood Alfa wọ́n ní gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ àwọn tó sì nífẹ̀ẹ́ Mawlana Sheikh Abdul lórí tí ó sì nífẹ̀ẹ́ ayẹyẹ tó sì nífẹ̀ẹ́ Mawlana Sheikh Abdul lórí in tí bàbá fi ọwọ́ ara wọn kọ tí wọ́n sì sọ sórí social media òun lèyí tí mo kọ́kọ́ fẹ́ kà jáde yìí rẹ̀ bàbá ní. Ya ummatal islami fil ilmi ala daw'il kitabi wa sunnah. Bàbá pé gbogbo mùsùlùmí pátá lápapọ̀ àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbàlagbà bàbá Alfa ńlá ń pè yìí. Abunai wa khiriji markazi nuril islami. Bàbá tó wá ní abunai ẹ̀yin ọmọ mi. Abunai wa khiriji markazi nuril islami. Àti ọmọ àfẹnubí nínú àwọn ọmọ bàbá. Abunai. Àti àwọn ọ̀tọ̀ ni ọmọ àfi ìtọ́bí ọ̀tọ̀ ni ọmọ àfi àtọ̀bí bàbá ń pe gbogbo wa lápapọ̀. Wa khiriji markazi nuril islami. Bàbá ní kò tán síbẹ̀ o gbogbo ìwọ tó ti kéwú kọjá nínú ọgbà Markaz nuril islami lágége lábẹ́ Mawlana Sheikh Dawood Alfa Abdul Majeed níjọ́ tí ilé kéwú yẹn ti ń jẹ́lé kéwú bàbá pè. Wa muridi alibara. Àti gbogbo ẹ̀yin tẹ́jẹ́ mùrídí mùrídá tẹ́jẹ́ láníyàn rẹ̀ láníyàn dáadáa. Isma'u wa ati'u. Bàbá ní Isma'u. Bàbá ní ẹ máa gbọ́ o. Ẹ má wàá gbọ́ lásán ẹ ṣọ́ tí mo fẹ́ sọ yẹ kíyèsí. Bẹ́ẹ̀ bá wá kíyèsí tán ẹ tẹ̀lé tí n bá sọ Abu ni bàbá gbé wa Isma'u wa ati'u. Bàbá gbé wa bẹ́ẹ̀. Laysa fi hali wala min adati aliyuhib alifadila min ajili sana aliyuhib alifadila min ajili sana. Bàbá wa mú orin wá ká tó máa bọ̀rọ̀ lọ. Laysa fi hali wala min adati. Bàbá ní gbogbo yín náà lẹ ti mọ̀ mí. Laysa fi hali. Ẹ mọ̀ ṣe sí mi. Laysa fi hali. Ẹ mọ̀ rúwà mi. Wala min adati. Àmọ́ ẹ bá mọ̀ mí ẹ̀yin náà mọ̀ pé kò sínú ṣe sí mi kò sínú àdámọ̀ mi. Àní ìbálẹ̀ fọ́ọ̀dìlà mi ní ààyè sànà. Àní ìbálẹ̀ fọ́ọ̀dìlà mi ní ààyè sànà. Ẹ̀yin náà mọ̀ ní pé ìrírí tó dáa kí n gbèrò kó bàjẹ́. Àní ìbálẹ̀ fọ́ọ̀dìlà mi ní ààyè sànà. Ìrírí tó wà lókè kó já sí pé tó mọ̀ wá wù mí ni kó dẹni lẹ. Àní ìbálẹ̀ fọ́ọ̀dìlà mi ní ààyè sànà. Nítorí kí ọmọ aráyé lè yìn mí kán lè pàtẹ́wọ́ fún mi kí n lè gbà yìí kí n lè gbẹ̀yẹ kí n máa wá kọ́ ẹ̀yìn síbi tó yẹ kí n kọjú sí. Àní ìbálẹ̀ fọ́ọ̀dìlà mi ní ààyè sànà. Bàbá mú orin náà wá bẹ̀. أوقف الأكلام والألسنة الحادة لجارحة القادحة. Bàbá ń pe gbogbo wa. أوقف الأكلام. Bàbá ní kàṣàlá. أوقف الأكلام والألسنة الحادة لجارحة القادحة. Bàbá sọ fún wa pé أوقف الأكلام. أوقف الأكلام. Bàbá ní ẹ̀yin kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. أوقف الأكلام. Ẹ dáhùn tẹ́ nǹkan dúró.
wàlẹ̀ alẹ́sìlẹ́ta àòkè fúnlẹ̀ àkìlámọ̀. èyí tẹ́ ń fi òyìnbó kọ ọ̀rọ̀ sí Markaz tàbí lárọ́bí. àòkè fúnlẹ̀ àkìlámọ̀. èyí tẹ́ ẹ̀mọ́ lárúbáwá kọ tẹ́ ń kọ̀rọ̀ sílé àfáà mi bàbá ní ẹ̀dá dúró. àòkè fúnlẹ̀ àkìlámọ̀ wàlẹ̀ alẹ́sìlẹ́ta lè há dátà lè jáde. bàbá ní èyí tí ẹ̀mọ̀rọ̀ sọ ibi tọ́rọ̀ ti wá yẹn bàbá ní ẹ gbọ́dọ̀ wí kankan mọ́ ẹ gbọ́dọ̀ sọ kankan mọ́. àmì Markazi wà ní màrí. bàbá ní ẹ má sọ ọ̀rọ̀ tí ò dá gbogbo tó bá lè wù kí wọ́n sọ sí àwọn nínú ọgbà Markaz bàbá ń pa gbogbo wa ní àṣẹ tẹ́mi náà sì ń sọ ọ̀rọ̀ aláàlísá ni bàbá olóòrò Sheikh Dawood Alfa bàbá ní ẹ má wí kankan. wà sáàhìrì náà. kódà tó bá já sí pé ẹni tó jẹ́ gateman nínú ọgbà Markaz ló sọ̀rọ̀ sí mi bàbá ní ẹ gbọ́dọ̀ fún lésì o ayé wa kìí bí àbàbá yìí gọ́ọ̀ni èmi ṣe ìdá nínú mi ìròyìn pé lónìí táwa ń bẹ̀ yìí tọ́ọ̀ bá gbà ní kò gbà tọ́ọ̀ bá nígbà ní kò má gbà mi ìrò pé ẹnìkan tóbi nínú ayé táwa yìí lẹ́mìí Maulana Sheikh Dawood Alfa tó dùbò lónìí Markaz lónìí. mi ìrò bẹ́ẹ̀. wà sáàhìrì náà aláàtàkọ́dùn mi. bàbá ní gbogbo ẹni tẹ́ ẹ bá rí tó ń ṣiṣẹ́ ní ọgbà yẹn Maulana Sheikh Dawood Alfa Abdul Majeed NLA. mo wà ń bẹ̀ ẹjọ́ tí bàbá ń sọ bàbá ní táwọn bá rí ọmọ tàdí tó wọ búlù sọ́nù tó wá ń jọmọ inú Markaz tàlẹ́ làárọ̀ ni àwọn sì máa gbé àpálẹ́ fúnlẹ̀ kẹ́lẹ́ torí bí àwọn ọmọ oníṣẹ́ ká ádámù lára rẹ̀ ká tó wá sọ ọmọ ìdádí ká tó wá sọ ọmọ sánéwì ká tó wá sọ ọmọ dìpló ká tó wá sọ àfáà lé kéwú tí ń ṣiṣẹ́ ní ọgbà ká tó wá sọ àwọn ọmọ Sheikh ádámù ká tó wá sọ Maulana Mudeer Markaz. bàbá làwọn sì máa gbé ìgbẹ́ yẹn fún bàbá sì ń jẹ́ kó yé wa pé ẹ̀yin lẹ́yìn pé lábùkù àwọn òní lábùkù máa dá mọ̀ tó bá já pé tó ti wá nù èyí tó wá dá kódà pẹ̀lú èyí tó ṣẹlẹ̀ yìí náà bí èèyàn bá tún wá ìyọ́nú bàbá àfi kẹ́ ẹ tó máa ṣàdúrà fáyé kìí ṣe pé àfihàn wọn àwa rí wọn tán ọmọ inú nílà wa bàbá ó sì máa sọ mìíràn pé òkè ẹfẹ̀ mi àtọ́ba tó dá mi lẹ̀ àwọn sì ń wojọ́ kan táwọn pàdé pẹ̀lú Maulana Sheikh Abdul lórí. wọ́n kì bàbá nígbà wọ́n kì bàbá láwo bàbá ní ẹjẹ́ á ṣe sùúrù orí sùúrù bàbá yẹn náà ni mo fẹ́ kí gbogbo wa wà ààyè yẹn èyí ṣe ààyè tó mọ dọ́rọ̀ padà sí lọ́dọ̀ tiwa o ẹ bá di pé ẹ̀yin lẹ gọ̀ ẹ̀yin lẹ dìdìrì ẹ̀yin lẹ mọ tó kàn wẹ́ inna Allaha ma'a sabirin inna Allaha ma'a sabirin mo wà bẹ́ẹ̀ mo jòkó bẹ́ẹ̀ mo wà ní ọgbà ńgbà tí wọ́n ń sọ náà nígbà tí Alfa APA Tira ọlọ́run tí wọ́n bá wa ṣàlékún dáadáa fún un tí wọ́n ń sọ. bàbá wa pa gbogbo ẹ̀ papọ̀ pípé sẹ́ẹ̀. wasahirina alataqaddumi watatawuri wajami alladhina yasubbunana. bàbá ní gbogbo àpapọ̀ àwọn tí wọ́n ń bu wa. المنتسبين إلى غير المركز abani kìí ṣe Markaz mọ̀ mílẹ̀ lè mú tẹ̀síbínà ìlà gẹ́rì lè Markaz tó kí lè mílẹ̀ tó mọ̀ bú àbábò mi. kama ṣọwọ́ sí wọn lá kama yàgbẹ́ síbẹ̀ bàbá ní kíni. fàlà náà kọ́tà lànà fi mithli hadha sha'ni al-mushin wàlà jamala. wàlà náà kọ́tà lànà fi mithli hadha sha'ni al-mushin wàlà jamala. bàbá ilé yìí kò sọ̀rọ̀ mbẹ́. rahimallahu al-allamata Sheikh Adam al-Ilori. bàbá tó ṣàdúrà fún àfa àwọn Maulana Sheikh Adam kọ́lọ́wọ́ bá wa ṣe kẹ́ṣẹ́ gẹ́wọ́. wa hafiza Sheikh al-Mudeer al-Haliya lil-Markaz. bàbá tó wá ń ṣàdúrà pé bàbá wa Mudiru tòní kọ́lọ́wọ́ kó túbọ̀ bá wa ṣọ́wọ́ kó bá wa pẹ̀lú. bàbá arákàfin sihati. wọ́n ní àlàáfíà bàbá Agege ibi tó dé yẹn kó má takú kó túbọ̀ pọ̀ sí. wa khatama lana wa lakum bil khairat. bàbá ní gbogbo ẹ̀yin tẹ̀ ń gbáradà yìí náà àwọn kì í àmọ́ ẹja ṣe sùúrù. já lọ sínú Ali Imran aya 200 lọ. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Ya ayyuhalladhina amanu. Ya ayyuhalladhina amanu. àwọn tó bá sínú àwọn alladhina amanu. Ya ayyuhalladhina amanu isbiru wasabiru warabitu wattaqullaha la'allakum tuflihun. Mẹ́ta tí bàbá fi ń ṣègbésí ayé asọ́búrú alimusọ́bára aribat. Ìsibìrú. Bàbá ní tó bá wá ní fúfúyẹ́ ẹ ṣe sùúrù. Ìsibìrú asọ́bìrú. Bàbá tó wá sọ tó tún ní agbá.
kí ló tó fẹ́ lágbára kí èèyàn ló pé àfa àwọn máa ní. ìsìbìrú wà sọ bí. bàbá níṣẹ́ rí ọ̀kẹ́ kan máa ní àlùmọ̀sọ́ báyà ló ti dédé bẹ̀. bàbá ní gbogbo ẹ̀ náà. wàrà bí tó. bàbá ní gbogbo ẹ̀yọ́ wọn ní pápátá ẹgbó tán pẹ̀lú mọ́ríkàzì. wàrà bí tó. ẹ má jẹ́ kí ẹsẹ̀ yín yẹ̀ pẹ̀lú mọ́ríkàzì. wàrà bí tó. wàtẹ̀kùn lọ́ha. gbogbo tó ní kálukú bá máa wá sọ. wàtẹ̀kùn lọ́ha. ẹ já sí ìbẹ̀rẹ̀ ọlọ́run ọba sí. wàtẹ̀kùn lọ́ha. ẹ já páyọ̀ ọlọ́run. la'allakum tuflihun. méjèèjì bàbá yìí lákọ̀ọ́kọ́ táwa náà sì wà lórí pé bàbá ní ayẹyẹ ayé ńláńlá ni o ayé ọwọ́ ní lánàá ayé ọwọ́ ní ọkọ̀ tẹ̀wọ́n náà tó máa já ayé ọwọ́ ayé àpọ́nlé gbogbo ẹ̀yin dáwọ́ yẹn bàbá ẹ kàn máa yẹ kúbẹ́kúbẹ́ bọ́lọ́hún ti dá bàbá yẹn ni ẹ o ọlọ́hun sì ní máa ń wo ẹni tí ó ṣẹ̀ṣà pé bí mo ti fẹ́ ṣe wọ́n ni gẹ́gẹ́ bí àwa ti mọ̀ wọ́n ẹ wá jẹ́ wà lórí agbẹ́rin yẹn torí pé Markaz Ta'lim al-Arabi ààyè kan ni tí ó lè wó tẹ́nìkan ò sì lè wó Maulana Mudeer Markaz níjọ́ tèmi ti wà pẹ̀lú bàbá wa àlùfáà ńlá tí mo ti wà pẹ̀lú wọn mi rò pé bàbá fijọ́ kan pè wá jòkó pé bẹ́ẹ̀ ni yìí ti rí ni salibiya táwọn sáà ìdáhùn fún wa àfáàní èyí tó wá dé yìí náà ọlọ́wọ́ àmọ́ ẹgbẹ́ yẹn wò bá pé ẹjẹ́ àti ẹ̀fẹ́ nìyí ní sùúrù káti ẹ̀ wá wò pé ṣé sùúrù tiẹ̀ náà ò lópin ẹjẹ́ àti ẹ̀tàn sùúrù wò àwọn òtún máa tún bẹ lọ́wọ́ fún bàbá. If this message brought you value, help us reach more people. Subscribe, say message to communities láti gba ìmọ́lẹ̀ Islam tẹ̀lé Yoruba.